Almighty Father, we thank you, we bless your name for another opportunity we all have to be in your presence today, to learn at your feet. It's a rare privilege to be present in your presence, hearing from your throne. So for this privilege today, Father, thank you in Jesus' name. Amen. Now, as we are sitting down, we are listening. Speak to us, O Lord, personally in Jesus' name. Amen. The word of life, the word of faith, the word of power that will create interest of always coming into your presence to tap from you for this journey to be easy for us. Speak that word unto us tonight in Jesus' name. Amen. We that you have chosen and you want to use, I pray, possess us and speak through us to everybody, even ourselves, in Jesus' name. Amen. Every device of enemy against today's message, generally or in a particular case, I destroy it in Jesus' name. Amen. Thank you because of answered prayer. Thank you, Lord. In Jesus' mighty name I pray. Amen. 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 In Jesus' name. Praise the Lord. Hallelujah. We are still on the topic, do you love yourself? Christians relate with Jesus Christ and other people. Bẹ́ẹ̀ ni àwọn Kìrìsìtẹ́nì wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù àti àwọn ẹlòmíràn. Every day as Christians, we are relating with Jesus Christ and other people. Ní ojoojúmọ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, à ń ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù àti àwọn ẹlòmíràn. At every junction in our life, we are demonstrating our relationship to Jesus Christ and other people. Bẹ́ẹ̀ ni ní gbogbo ìpele nínú ayé wa àbí ní gbogbo ìkórìtà, à ń fi ìbáṣepọ̀ wa pẹ̀lú Jésù àti àwọn ẹlòmíràn hàn. And that other people include you. Àti àwọn ẹlòmíràn tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ìwọ náà pẹ̀lú. So the way we relate with other people and Jesus Christ determines if we really love ourselves or not. Nítorí náà, bí o ti ṣe ń bá Jésù Kristi ní ìbádàpọ̀ àbí bí o ti ṣe ń gbègbè ayé rẹ pẹ̀lú àwọn ẹlòmíràn, ó dálé lórí bóyá o nífẹ̀ẹ́ ara rẹ àbí o nífẹ̀ẹ́ ara rẹ. We want to open your eyes for you to know, maybe perhaps the way you relate with others and Christ, perhaps you love yourself. A fẹ́ ṣe ọ ní ojú láti fi hàn fún ọ bóyá bí o ṣe ń bá Jésù Kristi ní ìbáṣepọ̀ àti bí o ṣe ń ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ẹlòmíràn nínú ayé, bóyá o nífẹ̀ẹ́ ara rẹ. We are looking at three things. À ń gbé kókó mẹ́ta yẹ̀ wò. First, Àkọ́kọ́, a Christian doesn't love himself if he loves himself more than Jesus Christ. Kìrìsìtẹ́nì ò nífẹ̀ẹ́ ara rẹ̀ rárá bó ti wò ó mọ bí inú Olúwa rẹ̀ tí ó bá lọ nífẹ̀ẹ́ ara rẹ̀ ju Jésù Kristi lọ. The moment you love yourself more than Jesus Christ, you are no more loving yourself. Ní kété tí o bá ti bára rẹ pé o nífẹ̀ẹ́ ara rẹ ju Kristi Jésù lọ, o ò fẹ́ràn ara rẹ rárá. You are not the owner of yourself. Bẹ́ẹ̀ ni ìwọ sì kọ́ ni o ní ara rẹ. Bible says Bẹ́ẹ̀lì wípé we have been purchased with a a price. ti rà wá ní iye kan. Jesus Christ shed his blood to purchase us from the market of the world. Bẹ́ẹ̀ ni Kristi Jésù ti tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ láti rà wá kúrò nínú ọjà òkùnkùn ayé. And whoever owns the slave owns everything he has. Ẹnikẹ́ni tó bá ra ẹrú, òun náà ni ó ní gbogbo ohun tí ẹrú ní. Whoever paid the piper dictate the tune. Ẹnikẹ́ni tó bá lẹ́rù ló lẹ́rú. The owner of the slave determine what he should do. Ẹni tí ó ní ẹrú, òun náà ni yóò yànnàná tí ẹrú ó ṣe fún un. So we are no more the owner
of ourselves. nítorí náà àwa kọ́ ni a ní ara wa mọ́. Therefore, we are not supposed to love the gift more than the giver. bẹ́ẹ̀ ni nítorí náà kò wá yẹ fún wa ká wá nífẹ̀ẹ́ ẹ̀bùn ju ẹni tó ń fúnni lẹ́bùn lọ. The moment you love yourself more than Jesus Christ, you are not loving the giver of your life, but you love the gift, and that is idolatry. ní kété tí o bá ti nífẹ̀ẹ́ ara rẹ ju Kristi lọ, èyí ni wípé o nífẹ̀ẹ́ ẹ̀bùn ju ẹni tí ó fún ọ ní ẹ̀bùn lọ, èyí sì là ń pè ní ìbọ̀rìṣà. The moment you love yourself more than Jesus Christ, you have become idol to yourself. ní kété tí o bá ti nífẹ̀ẹ́ ara rẹ ju Kristi Jésù lọ, o ti di òrìṣà sí ara rẹ. When you disobey Jesus Christ's command in order to satisfy your own desires, you love yourself more than ní Christ. kété tí o bá ti ń ṣe àìgbọ́ràn sí àwọn àṣẹ Kristi Jésù láti rí i pé o tẹ́ ìfẹ́ ara tiẹ̀ lọ́rùn, á jẹ́ wípé o nífẹ̀ẹ́ ara rẹ ju Kristi Jésù lọ. When you decorate yourself contrary to the word of God, you do not love Jesus Christ again. ní kété tó bá ti ń wọra rẹ ní ọ̀ṣọ́ èyí tó lòdì sí àṣẹ ti Ọlọ́run, nígbà náà o ò nífẹ̀ẹ́ Kristi Jésù mọ́. When you feed your body more than the way you are feeding your soul, your spirit, you love yourself more than Jesus Christ. nígbà tí o bá ti ń bọ́ ara rẹ ju bí o ti ń bọ́ ọkàn àti ẹ̀mí rẹ lọ, o ò nífẹ̀ẹ́ ara rẹ. When you are serving yourself more than serving Jesus Christ, you love yourself more than Jesus Christ. nígbà tí o bá ti ń sin ara rẹ ju bí o ti ń sin Kristi Jésù lọ, á jẹ́ wípé o nífẹ̀ẹ́ ara rẹ ju Kristi Jésù lọ. Anything you do that implies that you love yourself more than Jesus Christ ultimately mean you don't love yourself. ohunkóhun tí o bá ti ń ṣe èyí tó bá ti ń fi hàn ọ́ pé o fẹ́ràn ara rẹ ju Kristi Jésù lọ, èyí túmọ̀ sí pé o fẹ́ràn ara rẹ rárá. In Luke chapter 14, nínú ìwé Lúùkù orí 14 verse 26. ẹsẹ̀ 26. Luke 14:26. Lúùkù orí 14 ẹsẹ̀ 26. If any man come to me and hate not his own life, he cannot be my disciple. bí ẹnikẹ́ni bá tọ̀ mí wá tí kò sì kórìíra ẹ̀mí rẹ̀, kò lè jẹ́ ọmọlẹ́yìn mi. Until you are able to forsake everything, deny yourself, and follow Jesus Christ, you are not a disciple of Jesus Christ. títí tí o fi lè kọ ohun gbogbo sílẹ̀, tí o sì yára rẹ sọ́tọ̀ láti máa tẹ̀lé Jésù, tó kórìíra ohun gbogbo, tó fi gbogbo nǹkan sílẹ̀, o ò lè jẹ́ ọmọlẹ́yìn Kristi. An only disciple of Christ will make heaven. àwọn ọmọlẹ́yìn Jésù nítòótọ́ nìkan ni ó sì dé ọ̀run. John chapter 12, Jòhánù orí 12 verse 25. ẹsẹ̀ 25. John 12:25. Jòhánù orí 12 ẹsẹ̀ 25. He that loveth his life shall lose it, and he that hateth his life in this world shall keep it unto life eternal. ẹni tí ó bá fẹ́ ẹ̀mí rẹ̀ yóò sọ ọ́ nù, ẹni tí ó bá sì kórìíra ẹ̀mí rẹ̀ ní ayé yìí ni yóò sì pa á mọ́ títí fi di ìyè àìnípẹ̀kun. This means somebody who loves his life now is not having Christ. èyí ni wípé ẹnikẹ́ni tí ó bá fẹ́ ẹ̀mí ara rẹ̀ nísinsìnyí kò nífẹ̀ẹ́ Kristi. Anyone that is elevating himself more than Jesus Christ, he doesn't have Christ. ẹnikẹ́ni tó bá ń gbé ara rẹ̀ ga ju Kristi Jésù lọ kò nífẹ̀ẹ́ Kristi. Anyone that is serving himself now more than serving Jesus Christ is not having Christ in his life. ẹnikẹ́ni tó bá ń gbé ara rẹ̀ ga nísinsìnyí ju bí ó ti ń gbé Kristi ga lọ, ẹni náà kò ní Jésù nínú ayé rẹ̀. Anyone that is not making Jesus Christ number one in his life is not part
of the disciples of Jesus Christ. ẹnikẹ́ni tí kò bá mú jésù kristi ní àkọ́kọ́ nínú ayé rẹ̀ kò pẹ̀lú àwọn ọmọlẹ́yìn jésù. And any life without Christ is lost forever. bẹ́ẹ̀ ni ayékáyé tí ò bá sì ní jésù irú ayé bẹ́ẹ̀ ti sọnù títí ayé. At death, such a life will be sent to the lake of fire. ní òpin ọjọ́ a ó rán irú ẹ̀mí bẹ́ẹ̀ lọ sí adágún náà. In Revelation chapter 12, nínú ìwé ìfihàn orí 12 verse 11. ẹsẹ̀ 11. Revelation 12:11. ìwé ìfihàn orí 12 ẹsẹ̀ 11 rẹ̀. And they overcame him by the blood of the Lamb and by the word of their testimony, and they loved not their lives unto the death. wọ́n sì ṣẹ́gun rẹ̀ nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí wọn wọn kò sì fẹ́ràn ẹ̀mí wọn àní títí dé ikú. That is, we must love Jesus Christ more than ourselves until death. èyí ni wípé a gbọ́dọ̀ fẹ́ràn kristi jésù ju ẹ̀mí ara wa lọ títí dé ojú ikú. If they want to kill us because we are Christians and they tell us to deny Christ, we tell them, no, I can't deny Christ. He's my Lord and my Savior. èyí ni wípé kódà nígbà tí wọ́n bá fẹ́ pa wá tí wọ́n wá fẹ́ ká sẹ́ jésù kristi ní ìkórìtà ikú yìí a ò gbọ́dọ̀ sẹ́ kristi jésù a gbọ́dọ̀ dúró lórí pé jésù ni olúwa àti olùgbàlà mi. You should tell such people that even if you kill me now, I'm not of benefit to you, because my Jesus is waiting to receive me unto himself. a gbọ́dọ̀ sọ fún olúwa rẹ̀ wípé tí a bá pa mí tí o bá pa mí nísinsìnyí kò sí àǹfààní tó jẹ́ fún yín nítorí pé ẹni tí ó ní ẹ̀mí mi pàápàá ó ti ń dúró dè mí èmi sì ń padà lọ sọ́dọ̀ rẹ̀. There are many Christians today, ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì ló wà lónìí. because of fear of physical death in sickness, they have compromised by using something that's not of Christ to be healed. nítorí ìbẹ̀rù ikú nínú àìsàn tí ó bá ń ṣe wọ́n wá gbọ́jẹ̀gẹ́ láti máa lo nǹkan èyí tí ó lòdì sí àṣẹ ti ọlọ́run láti gba ìwòsàn. Many Christians do not mind going to the herbalist to get charm for them to live. ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì wọn ti ẹ̀bìkítà láti tọ̀ babaláwo lọ láti lọ gba oògùn lọ́dọ̀ wọn léléyìí tí wọ́n rò wípé àwọn ó gbà tí àwọn ó fi wà láàyè àbí wà láyé. Many Christians do not mind to go and get something that will arrest death from herbalists so that they will not die. ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì wọ́n lọ sí ọ̀dọ̀ babaláwo láti lọ gba oògùn èyí tí ò fi ní jẹ́ kí wọ́n kú. But when we did not die, ṣùgbọ́n nígbà wo wá ni ikú ò ní pa wọ́n. one day they will still die. ọjọ́ kan ikú ò dé dandan. So one thing is clear. ohun kan ló dájú. When you fear physical death, I don't think you can easily make heaven. nígbà tí olúwa rẹ̀ bá ń bẹ̀rù láti ikú ti ara irú ẹni bẹ́ẹ̀ kò lè dé ọ̀run. Because Satan will tempt you in this area. nítorí nípele náà ni sàtánì ó ti máa dán ọ wò. But if you are a genuine Christian kan tó bá jẹ́ ojúlówó kristẹni and you love Jesus Christ, tó sì nífẹ̀ẹ́ kristi jésù and you know that it's only through physical death you are entering into eternal glory. tó sì mọ̀ yí pé nípa ikú ti ara yìí náà ni ọ̀nà tí o fi lè gbà wọ inú ikú ti inú ìyà ayérayé. If people in the world want to kill you because of your faith, you hold your ground and you refuse to compromise your faith. nígbà tí àwọn tinú ayé bá fẹ́ pa ọ́ láti lè rí i pé o gbọ̀jẹ̀gẹ́ ìgbàgbọ́ rẹ láti lè ṣẹ́ jésù dúró títí tí wọ́n ò fi pa ọ́ kó lè wọnú ògo. If you are sick so much that your heart is trembling, maybe you are dying of that sickness, do not fear that death. If you are to die through that sickness, leave that sickness alone. Go and rest. tí àìsàn tó bá mú ọ gírí débi wípé o ti ń lérò wípé ikú yóò dé má ṣe bẹ̀rù ikú yìí jẹ́ kí ikú náà kí ó kúkú mú ọ láti lọ sinmi sínú ògo. Apart from going to the hospital or any medical prescription, don't ever go to any herbalist for you
to cure your sickness. yàtọ̀ sí ilé ìwòsàn ti àwọn oníṣègùn òyìnbó àbí bóyá a sọ fún ọ nípa ti oògùn òyìnbó tí o ní láti lò má ṣe láyéláyé gbọ̀jẹ̀gẹ́ lọ sílé babaláwo láti gba ohun tí ó mú kí ara rẹ kó dá. If you are pregnant tó bá lóyún and they say, wọ́n wá wí pé unless you go to that man down there that is to do something for you, you are going to die through this pregnancy. ìpè àfi tó bá lọ sílé babaláwo láti ṣe nǹkan kan fún ọ kó lè yè pẹ̀lú oyún ìpè bí bẹ́ẹ̀ kọ́ oyún náà ni ó pa ọ́. If you go there and you deliver in that herbalist house, that baby, number one, you are preg that baby to his idol. Tó bá wá jẹ́ kí wọ́n ṣe àṣeyọrí lórí ẹ̀ pé wọ́n mú ọ lọ sílé babaláwo láti lọ gbóògùn láti lọ bí ọmọ yìí lákọ̀ọ́kọ́ ọmọ náà ó ti fi jì fún òrìṣà. Number two, ẹ̀ẹ̀kejì if you die in that place, you are going to hell. tí o bá lọ kú ní kòríta náà ó lọ sọ́run àpáàdì. We have seen many Christians die in the house of herbalists. a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera wọn ní kìrìsìtẹ́nì tí wọ́n ti kú sílé babaláwo. So please do not fear physical death. nítorí náà ẹ má ṣe bẹ̀rù ikú ti ara. So the summary of what we are saying at this first point is that do not love yourself more than Jesus Christ. nítorí náà àkójọpọ̀ gbogbo nǹkan tí à ń sọ ní ìpele yìí náà ni wípé má ṣe fẹ́ràn ara rẹ ju Kristi Jésù lọ. Ensure your life in the hand of Jesus fi Christ ayé rẹ pamọ́ sí ọwọ́ Kristi Jésù. and trust him like Paul that life you are insured in his hand if you keep to the kí o end. sì gbẹ́kẹ̀lé wípé ayé rẹ tí o fi pamọ́ sí ọwọ́ rẹ̀ yìí yóò pa á mọ́ títí dé òpin. And also, once you have insured your life in Christ, always appreciate him for accepting your life as insurance materials in his kingdom. bákan náà tí o bá ti fi ayé rẹ pamọ́ sí i lọ́wọ́ ṣáà máa fi ìmoore hàn wípé ó tọ́jú ayé rẹ pamọ́ sí ìkáwọ́ rẹ̀. The grace to love Jesus Christ more than ourselves, I pray God will give to us in Jesus' name. oore ọ̀fẹ́ láti fẹ́ràn Kristi Jésù ju ara wa lọ Ọlọ́run kó fi fún wa ní orúkọ Jésù àmín. Number two, èkejì a Christian doesn't love himself if he loves anybody more than Jesus Christ. kìrìsìtẹ́nì ò nífẹ̀ẹ́ ara rẹ̀ tí ó bá lọ nífẹ̀ẹ́ ẹnikẹ́ni ju Kristi Jésù lọ. When you love your husband, your wife, your children, your benefactor more than Jesus Christ, you do not love yourself. nígbà tí o bá nífẹ̀ẹ́ ọkọ rẹ onífẹ̀ẹ́ aya rẹ ọmọ rẹ àbí àwọn olóore rẹ ju Kristi Jésù lọ ò nífẹ̀ẹ́ ara rẹ rárá. When you obey the command of anybody and disobey the command of Jesus Christ, you don't love yourself. nígbà tí o bá ń gbọ́ràn sí àṣẹ ẹnikẹ́ni tí o sì ń ṣe àìgbọ́ràn sí àṣẹ ti Kristi Jésù ò fẹ́ràn ara rẹ rárá. For example, fún àpẹẹrẹ I've used this example earlier on. mo ti lo àpẹẹrẹ ṣáájú. You are coming to the church, ò ń bọ̀ wá sílé ìjọ maybe to do certain work or for fellowship like this, bóyá láti wá ṣiṣẹ́ kan nínú ilé Ọlọ́run àbí fún ìdàpọ̀ báyìí. and somebody calls you to come to him, and you leave coming to the church, you go to him. What does that mean? You prefer that person to Jesus mo Christ. wá gbọ́ ìpè pé ẹnìkan ń pè ọ́ pé kó o wá nítorí náà wọ́n náà wá yàn láti fi ṣe Ọlọ́run àbí ìdàpọ̀ ti Ọlọ́run lẹ̀ láti lọ dá Olúwa rẹ̀ lóhùn. kí ni ìtumọ̀ eléyìí yìí ni pé o fẹ́ràn ẹni náà ju Kristi lọ. And let me tell you, nobody died for our sin. ẹ sì jẹ́ kí n sọ fún wa kò sí ẹni kankan èyí tó ti kú fún ẹ̀ṣẹ̀ wa. It is Jesus Christ that died for our sin. Jésù yìí òun náà ẹni náà tó kú fún ẹ̀ṣẹ̀ wa. Please do not become slave to your fellow human being. nítorí náà má ṣe wá ṣe ara rẹ di ẹrú fún ènìyàn bíi tiẹ̀. The problem with people is this. ìṣòro tí àwọn ènìyàn ní nìyí. When somebody maybe is giving them money, food, or any other bí thing, ènìyàn kan bá ń fún wọn ní owó oúnjẹ àbí àwọn nǹkan mìíràn they turn to worship that person. wọ́n ti sọ Olúwa rẹ̀ dẹni tí wọ́n máa sìn. Whatever I dictate to them, deceiver
and they do it. ohunkóhun tí wọ́n bá ti yàn fún ọ láti ṣe pẹ̀lú ìwárìrì wọn á sáré máa ṣe. If I don't go now, maybe he may not give me food tomorrow. bóyá tí mi bá ṣe ń tó ní kí n ṣe lónìí ọ̀la ó lè mọ́ fún mi lóúnjẹ. If I go now, maybe if I don't go now, maybe you will not give me money tomorrow. tí mi ò bá lọ síbi tó ti ní wá nísìnyí bóyá kò ní fún mi lówó lọ́la. What have you done? kí ló ṣe? You have turned that person to your o God. ti sọ olúwa rẹ̀ di olúwa rẹ̀. Let me tell you, jẹ́ kí n sọ fún ọ. there's nothing you are getting in this world without being ordered from above. kò sí nǹkan kan tí o nígbà ní ayé yìí láì ṣe pé a fi fún ọ láti òkè wá. If somebody help you in the tí past ẹnikẹ́ni bá ti ràn ọ́ lọ́wọ́ ní àtẹ̀yìnwá. and he wants to worship tó him, wá fẹ́ kí o máa sin òun. he want to become your ó God, fẹ́ di ọlọ́run rẹ. he will tell you, don't go to church, come and serve me. a sọ fún ẹ pé kó mọ́ lọ sí ilé ìjọsìn pé kó wá máa sin òun. Stop that person, say I'm going to church to serve my God. ìwọ sọ fún onítọ̀hún pé rárá o n ó lọ sí ilé ìjọsìn láti lọ sin ọlọ́run mi. If he stops helping you, tó bá wá ṣíwọ́ láti máa ràn ọ́ lọ́wọ́. is God not alive? kì Is God not ṣé alive? ọlọ́run kò sí láàyè mọ́ ni. He said, the psalmist says, I will lift up my eyes into the holy ear. onísàmù wípé èmi ó gbójú mi sórí òkè wọn ni. Where my help cometh. ibi tí ìrànlọ́wọ́ mi ti wá. My help cometh from the Lord, the creator of heaven and níbo ni ìrànlọ́wọ́ earth. mi ti wá? ìrànlọ́wọ́ mi wá láti ọ̀dọ̀ ọlọ́run tó dọ̀run àtayé. Always see God as the source of what you are. máa rí ọlọ́run gẹ́gẹ́ bí orísun ohun tí o ní. That person is helping you because God ordained ẹni it. náà ràn ọ́ lọ́wọ́ nítorí pé ọlọ́run ló kọ ọ́ bẹ́ẹ̀. If you stop it, tó bá ṣíwọ́ and that Satan be open for you, ọlọ́run yóò tún ṣíjú owó ẹlòmíràn sí ọ. God will raise another person to help you. ọlọ́run á tún lo ẹlòmíràn láti máa ràn ọ́ lọ́wọ́. Please do not turn other person to your God nítorí náà ẹ má ṣe sọ ẹlòmíràn di ọlọ́run yín. and hate Jesus Christ. kí ẹ wá kórìíra Jésù Kristi. When you serve others rather than serving Jesus Christ, you do not love yourself. nígbà tí ẹ bá ṣe ẹlòmíràn ju bí ẹ ti ń sin Kristi Jésù lọ ẹ ò nífẹ̀ẹ́ ara yín. You are provoking God to anger when you are serving your fellow human being more than serving the Lord. ẹ ń ru ọlọ́run sókè nínú ìbínú àti ìrònú nígbà tí ẹ bá ń sin ẹlòmíràn ju bí ẹ ti ń sin ọlọ́run lọ. I can tell you the person you are serving rather than serving Jesus Christ is your God. mo lè sọ fún ọ pé ẹni tí ò ń sìn lékè kí o máa sin Kristi Jésù òun náà ni ọlọ́run rẹ. It could be your ó lè husband. jọkọ rẹ. It could be your ó lè children. jẹ́ àwọn ọmọ rẹ. It could be your ó lè brother. jẹ́ arákùnrin rẹ. It could be your ó uncle. lè jẹ́ arákùnrin It could be your rẹ. fellow ó Christian. lè jẹ́ àwọn ará nínú Olúwa báyìí. Many women, because of their children, they will not come to the church. ọ̀pọ̀lọpọ̀ obìnrin nítorí àwọn ọmọ wọn wọ́n kọ̀ láti máa sin ọlọ́run. When you ask them, they will tell you, this is your children. I need to take care of them before I cook, before I do this. Time has gone. They have turned their children to their idol. nígbà tẹ bá bí wọn pé kí ló dé tí wọn wá sílé ìjọsìn ni àwọn ọmọ yìí náà ní kán tó jẹun kán tó mumi kán tó wẹ̀ wọn á sọ ọmọ di òrìṣà wọn. So we have to watch. nítorí náà a ní láti kíyèsí. In Matthew chapter 10, nínú ìwé Mátì orí kẹwàá verse 37. ẹsẹ̀ kẹtàdínlógójì. Matthew 10:37. Mátì orí kẹwàá ẹsẹ̀ kẹtàdínlógójì. He that loveth father or mother more than me is not worthy of me. And he that loved son or daughter more than me is not worthy of me. ẹni tí ó bá fẹ́ bàbá tàbí ìyá jù mí lọ kò yẹ ní tèmi ẹni tí ó bá sì fẹ́ ọmọkùnrin tàbí ọmọbìnrin jù mí lọ kò yẹ ní tèmi. This is the word of Jesus ọ̀rọ̀ Christ. Kristi Jésù nìyí. When you love anybody more than Jesus Christ, he says you are not worthy of me. nígbà tí ẹ bá fẹ́ràn ẹnikẹ́ni ju Kristi Jésù lọ òun ló wí pé ẹ ò yẹ ní tòun. Even if you love your employer more than Jesus Christ, you are not worthy of Christ. kódà tí o bá fẹ́ràn ẹni tó gbà ọ́ ṣiṣẹ́ ju Kristi Jésù lọ ò yẹ ní ti Kristi Jésù. You know, there is a small light boundary between turning woman to idol and serving the Lord. eléyìí ni ààlà kékeré tó wà láàrin sísọ ènìyàn di òrìṣà àti sísọ Ọlọ́run. Anything
you do to idolize somebody, have interest in somebody, worshiping somebody instead of Jesus Christ, that person is your idol. ẹnikẹ́ni tí o bá fẹ́ràn ju ọlọ́run lọ tí òun sìn ju ọlọ́run lọ tí o fẹ́ràn rẹ̀ ju ọlọ́run lọ tó gbéga ju ọlọ́run lọ ti sọ ni náà di òrìṣà rẹ. Jesus called a man. Jésù pè arákùnrin kan. He said, Ó wí pé let me go and bury my father and my mother, then I will come and follow ó you. ní jẹ́ kó ń lọ sin bàbá òun náà pé òun wá padà wá láti máa tọ̀ ọ́ lẹ́yìn. He told him, Ó sọ fún un. let the dead bury the dead, carry your cross and follow me. Ó ní jẹ́ kí òkú kí ó máa sinra wọn ṣùgbọ́n ìwọ gbé àgbélébùú rẹ kí o sì máa tọ̀ mí lẹ́yìn. When he called his first 4 disciples, they left their fathers in the fishing business and they follow Christ. Nígbà tó kọ́ pé àwọn àpọ́sítélì ṣáájú àwọn wọ̀nyí fi àwọn bàbá wọn sílẹ̀ nínú okòwò tó ń ṣe wọ́n sì tẹ̀lé Jésù. Brethren, Ará, it should be like those disciples. a gbọ́dọ̀ jọ àwọn ọmọlẹ́yìn Jésù yìí. We should be very ready anytime to follow Christ and do not allow any other person to discourage us from following A Christ. gbọ́dọ̀ ṣetán ní ìgbà gbogbo láì jẹ́ kí okòó dí wa lọ́wọ́ láti máa tẹ̀lé Jésù, a ò sì gbọ́dọ̀ jẹ́ kí ẹnikẹ́ni kí ó fi tiwọn kó bá wa. Understanding of this point will not make us regret at the end of our life. Tí a bá jẹ́ kí àwọn kókó ìkóyé wa dáadáa, a ò ní lè kábàámọ̀ ní òpin ayé wa. The person you are serving, the person you are elevating more than Jesus Christ cannot rescue you from the hand of Jesus Christ on the day of judgment. Ẹnikẹ́ni tí ò ń sìn ju Ọlọ́run lọ, ẹnikẹ́ni tí ò ń gbéga ju Ọlọ́run lọ, ní ọjọ́ ìdájọ́ àwọn wọ̀nyí ò ní lè gbà ọ́ kúrò lọ́wọ́ ìdájọ́ Kristi. Because he too will go to hell for dominating your life and lord himself over you. Nítorí pé olúwa rẹ̀ yìí gan, òun náà yóò tún lọ sí ọ̀run àpáàdì nítorí ó jẹ gàba lórí ẹ̀, ó sì sọra rẹ̀ di Ọlọ́run rẹ̀. What does that teach us? Kí leléyìí kọ́ wa? Do not lord yourself over anybody because you are helping him. Nítorí náà ìwọ pàápàá má ṣe fi ara rẹ sí orí ẹlòmíràn nítorí wípé òun ràn án lọ́wọ́. God will help us and teach us more on this point in Jesus' name. Ọlọ́run á ràn wá lọ́wọ́, á sì tún kọ́ wa sí i lórí àwọn kókó wọ̀nyí ní orúkọ Jésù, àmín. Point number 3. Kókó kẹta, A Christian doesn't love himself if he loves anything more than Jesus Christ. Kìrìsìtẹ́nì kò fẹ́ràn ara rẹ̀ rárá bí irú ẹni bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ ohunkóhun ju Kristi Jésù lọ. When you love anything in this world more than Jesus Christ, you don't love yourself. Nígbà tí o bá nífẹ̀ẹ́ ohunkóhun nínú ayé yìí ju Kristi Jésù lọ, o nífẹ̀ẹ́ ara rẹ. Money, Owó, houses, àwọn ilé, your education, iléèwé rẹ, your work, iṣẹ́ rẹ, anything in this world ohunkóhun nínú ayé yìí that you love more than Jesus Christ is your idol. èyí tí o bá ti nífẹ̀ẹ́ ju Kristi Jésù lọ, òun náà ni òrìṣà rẹ. When you enjoy or accumulate worldly things instead of reading the word of Christ or serving him, you don't love yourself. Nígbà tí o bá ń gbádùn àwọn nǹkan kan àbí tí o kó àwọn ọrọ̀ ayé yìí jọ lékè kó o máa ka Bíbélì rẹ déédéé àbí kí o máa sin Ọlọ́run, nígbà náà o ò nífẹ̀ẹ́ ara rẹ rárá. If you are accumulating the worldly wealth Ìwọ ń kó ọrọ̀ ayé yìí jọ. and it's affecting your relationship with Jesus Eléyìí Christ, tó ó wá ń ṣe àkóbá fún ìbárẹ́pọ̀ àbí ìbáṣepọ̀ wa àti Kristi. this is the time you are reading your Bible and praying. Àkókò tí ó yẹ kí o máa ka Bíbélì tàbí kí o máa gbàdúrà. It affects your fellowship with God. Bẹ́ẹ̀ ni ó tún ń ta ko ìdàpọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run. The time you are supposed to be in his presence, you are running up and down, accumulating money. Kí o wà ní iwájú Ọlọ́run, nígbà náà ni òun sá káàkiri láti kówó jọ. When you are doing this, Tí wọ́n bá ń ṣe nǹkan yìí, you are not loving yourself. o nífẹ̀ẹ́ ara rẹ rárá. Bible says, Ìbéèrè wípé naked we come to this world,
naked we are going back. ìhòòhò ni a wá sí ayé yìí, ìhòòhò náà ni a ó ti padà lọ. That is why Solomon says, vanity upon vanity, all is vanity. ìdí nìyí tí Sólómọ́nì fi wí pé asán nínú asán gbogbo rẹ̀ asán ni. No matter how much you have accumulated for yourself as burning, when you are going, you open your hand like this. Even if they put 1 naira there, you count it again, you have gone. ní kété tí o bá ti kúrò nínú ayé yìí, iye ọ̀rọ̀ tó wù kó kójọ tó gbà tó bá ń lọ ọwọ́ rẹ òfìfo ni, bó wù wọ́n kàn di gbogbo owó sí ọ lọ́wọ́, kò séyìí tó mú dọ̀hún níbẹ̀. All the houses you have built, gbogbo àwọn ilé tó ti kọ́, you need only 6 feet, ẹsẹ̀ mẹ́fà péré ló nílò. either in one of those buildings or in cemetery. bóyá nínú àwọn ilé tó kọ́ náà ni àbí nínú igbó. If they like, they may buy a place as big as this place for you to bury you, but the actual place they are placing you is 6 feet. bó bá wù wọ́n kí wọ́n ra ilẹ̀ tó tóbi jọ̀rànjọ̀ràn ju bí tá a wà yìí lọ láti sin ọ́ sí, ibi tí wọ́n sin ọ́ sí, ibi kótópò náà ni. If you have 1,000 personal cars, tó o bá tiẹ̀ ní ẹgbẹ̀rún ọkọ̀, you are not going to heaven with your personal cars. o hàn ní sin ọ́ pẹ̀lú ọkọ̀ ara rẹ. If you have jewelry tó o bá rí ní àwọn ọ̀ṣọ́ and makeup kit, àti gbogbo àwọn nǹkan tó fi ń kunjú, when you are going, nígbà tí o bá ń lọ, you are not taking them kò along. sí kankan nínú rẹ̀ tó gbé dání. Even the children you have, kódà àwọn ọmọ tó o ní, you are not taking them along with you. kankan nínú rẹ̀ ò tiẹ̀ ní tẹ̀lé ọ. You are not going with your wife or your husband. ọkọ àbí aya rẹ ò ní bá ọ lọ. What is our headache there? níwá ni wàhálà wa. We came here naked. ìhòòhò la wá sáyé yìí, Naked we are going back. ìhòòhò náà la ó padà lọ. Is it not foolishness to allow things of this world to make us not to make heaven? ṣé kò wá ń ṣe òmùgọ̀ ni ló jẹ́ fún wa láti wá gba ohun ayé yìí láàyè láti dí wa lọ́wọ́ ti ọ̀run. It is high level of foolishness to allow anything in this world depriving you the entrance into heaven. wọ́n ní ìwà òmùgọ̀ níbi tó ga jùlọ òun ni wípé kí ènìyàn kí ó gba ohun ayé yìí ní ààyè láti dí lọ́wọ́ ohun ti ọ̀run. He met them in this world. a bá wọn nínú ayé yìí ni They are living there. a ó fi wọ́n lẹ̀ lọ ni. As much as possible, lay more emphasis on them. bí ó ti léwu kí ó rí lóòtítọ́ lè ka pàtàkì sí wọn. As much as possible, place less love on wọ́n ní them. bí ó ti yẹ kí ó rí kí a fún wọn ní ìfẹ́ ní ìwọ̀ntúnwọ̀nsì. Do not develop special affection to things of this world. kí a má ṣe ní ìfẹ́ èyí tí ó yàtọ̀ àbí tó ga jùlọ àbí fi àrà ọ̀tọ̀ sí ohun ti ayé yìí. You cannot place your affection and love to things of the world and at the same time love Jesus a Christ. ò lè fẹ́ àwọn nǹkan tí ó wà nínú ayé yìí pẹ̀lú ìfẹ́ ọkàn wa tí ó ga jùlọ bákan náà ká tún wá fẹ́ Kristi. You have to pick one. ìkan náà la ó fọwọ́ mú. In 1 John chapter 2, nínú ìwé Jòhánù kínní orí kejì verse 15. ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. 1 John 2:15. Jòhánù kínní orí kejì ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. Love not the world, neither the things that are in the world. If any man love the world, the love of the Father is not in him. ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé, bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé ìfẹ́ ti bàbá kò sí nínú rẹ̀. Bible says, Bíbélì wí pé when you love the world and things of the world, the love of God is not in tí you. o bá fẹ́ ayé àti ohun tí ń bẹ nínú ayé ìfẹ́ ti Ọlọ́run kò sí nínú rẹ̀. And if the love of God is not in you, how do you expect God to welcome you back when you live here? nígbà tí ìfẹ́ Ọlọ́run kò bá wá sí nínú rẹ̀, báwo ni ó ṣe wá retí ẹni tí ò nífẹ̀ẹ́ láti gbà ọ́ nígbà tí o bá délé. In verse 16, ní ẹsẹ̀ kẹrìndínlógún. 1 John 2:16. ìwé Jòhánù kínní orí kejì ẹsẹ̀ kẹrìndínlógún. For all that is in the world, the lust of the flesh and the lust of the eyes and the pride of life is not of the Father, but is of the world. nítorí ohun gbogbo tí ń bẹ ní ayé ìfẹ́kúfẹ̀ẹ́ ara
àti ìfẹ́kúfẹ́ ojú àti ìrora àyà kì í ṣe ti bàbá bí kò ṣe ti ayé. 17. 17. And the world passeth away, and the lust thereof, but he that doeth the will of God abideth forever. Ayé sì ń kọjá lọ àti ìfẹ́kúfẹ́ rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó bá ń ṣe ìfẹ́ ti Ọlọ́run ni yóò dúró láéláé. This is the word of God. Ọ̀rọ̀ Ọlọ́run nìyí. What will you do Kí ló ṣe if you allow things of this world tó bá gba ohun ti ayé yìí láàyè to deprive you of your salvation? láti lè gba ìgbàlà lọ́wọ́ rẹ? What will you do? Kí ló ṣe? God forbid anyway. Ọlọ́run má jẹ́. Because anyone that loves the things of the world will go down to hell. Torí pé ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ ayé yóò lọ tààrà sínú iná ni. And on the day of judgment, Àti ní ọjọ́ ìdájọ́, after everything is being judged, lẹ́yìn ìgbà tí a bá dájọ́ ohun gbogbo tán, the word and the work of men in this world will be sent to the fire. bẹ́ẹ̀ ni ayé àti àwọn iṣẹ́ ènìyàn tí ń bẹ nínú ayé ni a ó fi iná kún. How will those people feel Báwo ni àwọn èèyàn wọ̀nyí yóò ṣe wá rí? when what they labor for and they couldn't make heaven, they were thrown to fire? Nígbà tí ohun tí wọ́n torí rẹ̀ ń ṣe wàhálà tán jìyà fún tí ò jẹ́ kí wọ́n dé ọ̀run gbàtà bá tún wá fi iná run And they will burn like fire. tó sì ń jó nínú iná. And those things will become something like petrol to even burn the owner in the lake of fire. Tí ó tiẹ̀ tún wá dàbí epo rọ̀bì eléyìí tí ó jẹ́ kí àwọn tí ó ní gan tó máa jó nínú ọ̀run àpáàdì. Why can't we be Kí ló wise dé tí a ò ya ọlọ́gbọ́n? and let our love be to Christ and no one Kí else? a sì jẹ́ kí gbogbo ìfẹ́ wa kí ó jẹ́ ti Kristi Jésù kí ó má jẹ́ ti ẹnikẹ́ni rárá. And we pursue things of the world in a little way, but let our love, affection be unto Kí Christ. a máa lépa ohun tí ayé yìí ní ọ̀nà ìwọ̀ntúnwọ̀nsì kí a sì fẹ́ kí gbogbo ìfẹ́ wa kí ó jẹ́ ti Ọlọ́run. I believe you could have known by now Mo mọ̀ pé ó ti mọ̀ báyìí that loving yourself, wípé fífẹ́ràn ara rẹ other people, àti ẹlòmíràn or things of the world àbí ayé has made you to become enemy of Jesus pé Christ. irú nǹkan bẹ́ẹ̀ ń sọ nídìí ọ̀tá Kristi Jésù ni. What do you do then? Kí ló wàá ṣe ńgbà náà? You have to O ní repent. láti ronú pìwàdà. If you are guilty of any of them Tí o bá jẹ̀bi kankan nínú rẹ̀ or all of them, àbí gbogbo rẹ̀, the mercy of God is still awaiting you. àánú Ọlọ́run sì ń dúró dè ọ́. Bow down your head and speak to God. Tẹ̀rí rẹ bá kí o sọ fún Ọlọ́run. Father, Bàbá, I've had your word. èmi ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀. The love of the world, Ìfẹ́ ayé, the love of other people, ìfẹ́ àwọn ẹlòmíràn, the love of myself ìfẹ́ ara mi, that is displacing your love in me. èyí tí ó dípò ìfẹ́ rẹ nínú mi. Today, Lónìí, remove them. mo kúrò. I don't want them Mi again. ò fẹ́ wọn mọ́. I want to love you more than Mo myself. fẹ́ fẹ́ràn rẹ jura mi lọ. I want to love me more than any other person. Mo fẹ́ nífẹ̀ẹ́ rẹ ju ẹlòmíràn lọ. I want to love you more than anything in this Mo world. fẹ́ nífẹ̀ẹ́ rẹ ju ohunkóhun nínú ayé yìí lọ. Help me, Lord, Olúwa ràn mí lọ́wọ́ to love you more than any other thing. láti nífẹ̀ẹ́ rẹ ju gbogbo nǹkan lọ. So that when I live here, Pé nígbà tí mo bá kú òyìn, I will be in heaven. èmi ó lè wà lọ́dọ̀ rẹ lọ́run. Help me, Lord. Olúwa ràn mí lọ́wọ́. Anyway, I've sinned against you Gbogbo ọ̀nà tí mo ti ṣẹ̀ sí ọ, in loving myself, nínífẹ̀ẹ́ ara mi, loving other people, nífẹ̀ẹ́ lòmíràn, loving things of the world. nínífẹ̀ẹ́ ohun ti ayé. Forgive me tonight Bàbá mi dáríjì mi lónìí. and help me to repent genuinely. Kí ẹ sì jọ kí ẹ fún mi ní ẹ̀mí ìrònú pìwàdà lójúlówó. Henceforth, Láti sin lọ, I will love you alone èmi ó máa fẹ́ ìwọ nìkan. above every other thing Lékè ohun gbogbo and every other person. àti lékè gbogbo ẹ̀dá. Pray to God. Gbàdúrà sí Ọlọ́run. In Jesus' name we pray. Amen. Father, we just thank you for all you have done. Thank you, Lord. Your word, you have spoken to us so that we not go astray. Father, thank you in Jesus' name. Amen. Lord, we have had you the grace to love you more than any other person. Give unto us in Jesus' name. Amen. Thank you because of answer prayer. Thank you, Jesus. In Jesus' mighty name I pray. Amen.